Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Njo mo pe ona meta la gba asorire laye. Ona meta le dal le gba ti o fi tete te bi orire laye. Fi tawadoi ni bi teriba. E da o mo teriba fe ni toto ateni ti anjo jebe. Ai mo la ko megbe ni lori. Ai mo wo han bi amugbo. Teriba ko le ba tete debi to nlo. Wala ta ku kaddu khani ya lu bi nafsi mo so ra re de fin tin ru yan lo sama ojo ni o pada wo wale baba ya ko si bi esi le ma gbe raga laye lo pada deni lele ni bi teriba oriri nbembe elekeji fi birri lil walidi ki yan ma se daada sobi obi nbe laye se daada si obi re ti ku fadu aran lowo shadura fun won si sara fun won ni bi iwayo nu obi omo amo tete tebi oriri gbogbo omo ti oba wayo nu obi laye to ba ko la ko soriire o jabo tori ke obi ri oyo nu si eleketa ibi te yan ti soriire utilize ogbon tolorun ba fun esi bi dada la kari re oye re lo si bi ti o ti wulo ko le ba tete tebi oriri gbogbo eni togbon ti o lo ogbon si bi ti o ti wulo oju kan na ni omo wa Subhana rabbika rabbil izzati amma yasifun.